Prince Adewale Adeleke lo shojo ibi o. Prince Adewale Adeleke lo shojo ibi o. Iba odun odun kan ni ko pe ko to. Emi e a se plenty plenty odun laye. Prince Adewale Adeleke lo shojo ibi o. Prince Adewale Adeleke lo shojo ibi o. Iba odun odun kan ni ko pe ko to. Emi e a se plenty plenty odun laye. Emi e ton shotun eyin o. Prince Adewale omo Adeleke asopo odun laye. Ilu ota niye ma ba ede be sore. Wa pe laye wa ferigi jobi o Adewale. Alashe Messi farms, Alashe Messi cut real estate. Won kole, won tale. Aderayo, Adeleke, ohun lo ran mi si e. Oni ko sopo odun laye. Adewale o, Prince Adewale Adeleke lo sojo ibi o. Prince Adewale Adeleke lo sojo ibi o. Plenty, plenty, odun laye. Nitori Adewale to shojo ibi, oni nkan yi wipe, Oluwa orun ohun aye. Woni ya tope ye fun, bawo la ba ti fe oto. Oni buware, oni buware, oni buware, oni buware. Bawo la ba ti fe oto. Oni buware. Oni ni odore lati ise wa. Olorun Olodumare je kale ba obe titi o. Oni buware. Oni buware o. Oni buware. Oni buware. Bawo la ba ti fe oto. Oni buware. Adewale lo tun kori o wipe Olorun to lagbara osubare mare o e osubare mare o e oni Olorun to le mimi osubare mare o e osubare mare o e Olorun oba to ba mi se igba gbogbo oba to gbo ajura. Olorun ibere, Olorun wo lo mi ohun gbogbo. Oba to da mi, oba to le mi. Oba to pese fun mi osubare mare o. Eh, osubare mare o. Olorun to lagbara osubare mare o. Eh, osubare mare o. Adewale lo tun wi pe, ah, this kind God. Never see your type, oh. This kind God, oh. Blessed be your holy name, oh. This kind God, oh. Oba to da mi si. I never see your type, oh. Akoda ye, asedaro. This kind God, oh. Blessed be your holy name. This kind God, oh. So that I see somewhere on your knee. Happy birthday to you, Adewale, omo Adeleke. Oku orire. Happy birthday to you. This kind God, this kind God. Oh. I never see your type. Oh. This kind God. Oh. Blessed be your holy name. Emi Inumidun classic mobile.